ẹ̀ tí Kristi jẹ́ ṣùgbọ́n mi ò ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Kristi. Ṣùgbọ́n ní Sẹ̀ptẹ́mbà oṣù kẹsàn-án ọdún 1976, mo ní àǹfààní láti lọ sí ìpéjọpọ̀ àwọn Scripture Union, àwọn tó ń pè ní ẹ̀ṣù nígbà yẹn. Ẹ̀ṣù. Bẹ́ẹ̀ ni, àwọn yẹn ni a lọ fún ìpàgọ́ wọn. Níbi ìpàgọ́ wọn ni mo ti fi ayé mi fún Jésù ní ẹ̀kúnrẹ́rẹ́. Sẹ̀ptẹ́mbà 1976. Ìgbàyẹn mo wà ní iléèwé ẹ̀kọ́ gíga ní Orígbó Community High School nígbà náà. Ìgbà ni mo ti fi ayé mi fún Jésù. A rí àwọn àkókò kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ọmọ kékeré tí ìgbà ìwé ń dà láàmú tá a ṣubú. Ṣùgbọ́n nípa ọ̀rẹ́ ọ̀fẹ́ Ọlọ́run láti ìgbà tí mo tún ti wá dìde mi ò tí ì padà sẹ́yìn. Ọlọ́run ó sì ràn wá lọ́wọ́ láti dé òpin eré ìje náà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run ṣe fi ìgbàlà wáyé rí. Báwo wo bàjẹ́ sọ pé ti jẹ́ ní ìgbàlà, ó ti pẹ́ ilẹ̀ ti ta sí i. Ọlọ́run ṣeun, ọpẹ́ fún olè ọ̀fẹ́ yìí. Àìkáàbọ̀ sí orí agbègbè lónìí, ìwọ tó bá ṣẹ̀ ń gbọ́n mi fún ìgbà àkọ́kọ́. Oodua náà lẹ já sí Oodua 90.9 FM ní Ajébándélé Ifẹ̀. Orúkọ mi ni Ganiyu Owolabi. Èmi kọ́kọ́ wà ń bí lónìí, àwọn amojú ẹ̀rọ wà ń bí lọ́lọ́kan òjọ̀kan. Láwọn tó yẹ pé àjọ kọmíṣánṣẹ́ ètò yìí tí gbogbo yóò fi kán sí tí àgbà ọlọ́run yóò fi máa rìn tẹ́yìn ọlọ́run máa rọwọ́ ọlọ́run nílé àlèṣà máìlúba ọ̀gá wa kábàtà akọ́láwọlé abiodun. Bákan náà ni Sunday Obesaki ẹ̀rí àwọn ọ̀gá wa àtàtà nìyẹn. Bákan náà ẹni tó bá wá gbé sókè tó bá wá gbé sódò tó jẹ́ kí ẹ láǹfààní láti máa gbóhùn wa nírú àkókò yìí. Náà ni Olúmídé àdúpẹ́lọ wọ̀nyí dáadáa. Àdúpẹ́lọ ọmọ ìyá dàda náà tí wọ́n ṣẹ̀ kúrò lórí ètò tó ní wọ́n ṣe kúrò lèmi náà ń gbà á. Àjọṣe wa ò ní bàjẹ́. Àwọn tó ti pé a ó máa tẹ̀síwájú. Ẹ jẹ́ kí a dá tán mì díẹ̀ náà. À ń bọ̀ náà.